kaabo pada sori eto yi o to e je nbe lati owo tun mi ni ayin baba mi e ba mi daruko yin lekun re fun ara le emi ni Adebayo Sefas Olokobi Adebayo Sefas Olokobi Olokobi eh Olokobi mo ba to dadi eh o ba dabi aseju tin ba ni ko tun ma daruko won dadi da ilu mo eh dadi da eh Bobo le mi o mi bobo yi bobo re o daruko yin fun ara le emi ni ironu koko ni o faja bobo de mi ni e o ironu koko gaji isiaka koko mo mo gaji o si wa ni e se alaji isiaka koko mo mo gaji be ni eyin ni baba gaji emi ni Gaji Gaji of London. Gaji of London. No one but you. Number one. Oda. To, e ja lo sori opo gangan. Idi pataki ti a fi gba alejo yi lori eto yi. Won gbe nko ara kan jade. Nko ara yi, eh, mo ma so ngba wi pe oba lo to mu irin fan Olorun ko nse ori atari ajana ku ni. Kin se ro mode o ohun ti won gbe wa yi bi n ba menu ba bi n ba no n be feyan ara le ah e o ki won e ki won ku ise takun takun e ki won ku ise takun takun lai ni fi akoko sofo ohun to gbe wa yi mo n gbo wi pe kubis kubis woni kubis woni meet and greet fleet service kin je wa se gbo yin ti ri nile e ri ipolowo yen lekan Kubis meat and great fleet service. Daddy, kini tumo kubis kilo nje be ganga. Ese oloko baba mi lo je oloko mi. Oloko bi. Omo bibi Ibadan ni baba mi. Iya mi omo bibi Ibadan. Sugbon bi mi si Ari Eko. Awon ta de jo dagba mo mi si Waid. Wela, sugbon mo mi si Kadigba ya mo mi si. Bon, on le croit, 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 Baba mi je lo to loruko gidi ni gboro Ibadan toruko re me to si rile oloko bi be ni continuity pe oruko baba mi oni parun mo fe fi gbe baba mi laruge mo si ni kubis yen yo joruko ti o je gbaju gbaja ni Nigeria nilu Nigeria ati kakiri agbaye kakiri baba laye e fi ta fi mo kubis jade inu oloko bi Kubis jade ninu oloko bi ah wo iwa to n gbe lebo to so pe kokan mi mo pelu idile mi ah jo n gba o eyan kan re o won ni pe oloko bi gogan loruko ba ba won amo nigba ti olorun ba gbadura tawon dale ise nla tawon ma menu ba nisin kale awon o fe gbagbe oruko baba won idire ti kubis fi jade lati ara oloko bi ah e se mo dupe e wo omo yin papa e wo yo gbo sin lenu awon omo yin bayi won ma ri won ma dunu ni won ni ri yin busekun la se idumare to ile se kubis e wo camera re o gbo won eyan wo yin ni daada ile se kubis gangan kini ohun pato lekun rere ni o ki lo ohun pato te n gbe se ile se e ba mi gbo soke o awon eni ka gbo soke da gege bi e ti se ri mi lale ise ti kubis ti company doko fun ni pe ise ta ti se nbi pelu experience wa ninu re aba mo ni company lu yi to je pe is called Adekobi courier services same day logistics ni ati ba won yin bo gbe eru lo si awon kon seru le kan bi awon bi files awon kan to je pe logistics awon kan to wa important ni company lo si all over Europe ko si bi ta ti ba won bi kan de lo bi ya lo si Spain ni bi ya lo si Italy ni bi ya lo kakiri kakiri on recommend service wa a de mo yi service omo yi service ta provide for sugbon baba omo kini le baba ko
ma ni le ya ya oni tun lo yin bo se ko mo le lo experience ti re pe lati lo fi to le se tori oni le labos mi oko. Oh yes, asi o pe pelu gbogbo opolo ati iyi ta ni lu yi tori awali wa sori awasili wa sori re ni won si ko wa ni nkan asi ati keko na awon eko ati oye ta fi sise nbi awo pe o di dandan ka pa ati nule baba wa lati fi lo tulu wa se iyen lo fa ta fi pe ti a ba le jise pelu awon yin ta de sise takun takun ti won de ri ori ori yin je ta se fa won ari pe ta ba gbe lo si lu wa ni Nigeria yo wulo fun won yo si wulo fa wa ton je Nigeria diaspora most especially Nigeria diaspora pe ngba ti a ba no to ba gbe eto ideko ta gbe Nigeria as a matter of fact won ti accept wa ni Lagos State Abuja federal capital city and even lati extend to Port Harcourt. So iyen la o pe ka gbe service na lo si Nigeria lati le fi gbe lu wa laruge oda ba ma so pe service daddy e ba mi number kini ni o kini ile ise idaduro le lori gangan kilo on ten gbe se ni pato e se n ta gbe lo si Nigeria abala meta ni abala koko nbe is called Kobe Meat and Grill Services. Kobe Meat and Grill Services. Ah, hey, anybody show you bully anna? No, no tomorrow. But again, yeah, shall I for Ben? Kobe Meat and Grill Services is service time to Japan. I run on edge. I'm on Nigeria. To one in diaspora. To live for holiday. Majority of Adubello Lendometai along Bacoso, Bacoso Lua. What's it back to four and one? Ti olu ro fi lati ma lo si Nigeria lo o jori ofe iwe fun won o fun won ni we repete nu odun yi repete nu odun yi so do koja awon state we ja fari pe awon o lo le la koko awon le awon fe lo le lati je pe tawon ba ni Nigeria o bo la awon o si mo lo leto leto kon seto keji lai ti je pe yo ni won lara awa wo pe ti a ba gbe service ile fun awon to lo si Nigeria a pese oko alalubarika pelu driver ti won lo ti o pade won lati airport yala ko pon lati airport ni ti o gbo won lo le abi yala pe ko lati pe pe ah ose kan la fe lo I need your ti o gbo ka kiri pelu driver to peye a ko si driver fun won a si pe si oko ti o je pe yo se amoju to gbogbo irin ajo won ni lo Nigeria be na lati provide service fa won expatriates awon yibo ti won wa si Nigeria. Yeah, like when we watch business, yeah, like when we have a conference, it was fun, no? That day, we bobo, I don't want that. Yeah, you, nitori pe ohun ti e gbe wa yi o dun mo re mo ran leti wi pe bi gbogbo eniyan ara ilu ebo ba lo si Nigeria be papa julo ni ti o ba ni oko ayokele ni ilu Nigeria iyen ni pe ile ise yin se ton e ti yonda awon oko bambam awon oko lala oko bokulu bokulu ti yo gbe won lati airport Muritala airport debi kibi to ba lo be kibi to wa be lo eyi tun oyi lagbara o da ehn nitori die yi baba mi ni bagaji ohun to menu bayi e ri po di pa o dun leti o ejo iroyo ta foju ba e ba mi line be fun iroyo se kini iroyo to afoju ba en to ba de be lo le so ibere kin so rise o ibi ta ti gbe igbese yi sinis believe ni o te ba ri e mo nkan ta fun yin e de mo iyi be e na tun ri ere be bo se ri niyan brother wa on gbadun yin o da to ba ni be won ni abere kin kin kun ti ko ma ni ebi ti okun re ti wa to ti wa o n tori ko ko ti nbe ndi re se di re na le se mu bagaji dani eh baba gaji baba mi ni ni tori ko kini eni to ba wo ediye lati keke to e da kokko wo e kan re kiri ati pe en to wa diye ta diye biga to wa da kokko ko ni gbadura ka kokko won oku ko ni gbadura ka kokko won yen eh embassy bi ta gba se yo pe laye orisun baba gaji je orisun be ni idi be o to la won ti baba ko mora to ka lo mo ni ilu yi o to la won ti baba
dagba to lati kekere to ni omo temi lele mi mo to beni to mo ba ti di ndagba inu baba re o mo dun ni pa mo hun dagba omo ke si ndagba lowo baba bi iya re omo to ba ti to nowo si pa mo temi lele yi o le yan nowo si adupe pe ase nowo si ni waju baba gaji adupe pe baba gaji ka ko mo nitori pe kini pe lo mele lo wa be to mo ri o la lubarika ti o mo kapa mo yo mo se pa la dinowo si ni ṣùgbọ́n ọmọ tí ò bá síbẹ̀ tí ò bá lè bá ní ẹlọ́wọ́ wọn mí ìyẹ́wó tí ń ṣe ọmọ lálùbáríkà nìyẹn. Ẹni wọ́n mọ̀ mí ọ ẹwọ́n tí ń gbéṣẹ́ láyé ọ ọmọ lálùbáríkà ni. Gbogbo ọmọ lálùbáríkà ni gbogbo àwọn ọmọ tí mo ní. Gbogbo ọmọ tí ò bá ti wà ní èmi ètò rè é. Àtẹ̀yí tó bí inú tó fi títí ẹ̀bí tó fi tọ́lọ́ṣẹ́ ilé ayé ni ó ti kẹsàn kó tó kó láyé. Ó dà èyí ni wàá mú mi bì lọ́wọ́ bàbá gàjì nítorí pé ẹjẹ́ kakú gbà gbogbo aráàlú èbó pé onídùúró bàbá gàjì jẹ́ fún iléeṣẹ́ yìí. Mo ti wà ní nítorí pé ìlú mọ̀ọ́ká ni bàbá gàjì o tó bá rí bẹ́ẹ̀ bàbá gàjì ohun tí n fẹ́ máa béèrè lọ́wọ́ ẹni tẹ̀mí mọ́ tí mo mú wá sórí ètò yìí tàbí tẹ̀ mú wá tó wá bá wa lálejò yìí ẹ jẹ́ onídùúró fún wọn. Mo dúró pa torí kíni ọmọ mi ni òyìnbó dẹ tó sọ pé sin is believing gba kó tọ wo oyin mọmọ ni eléyìí kì í ṣe àwọn oníjìbìtì tó bá jẹ oníjìbìtì ibi tí orúkọ tèmi dé yìí láìpẹ láìjìnà máa ṣe ọmọ ogójì ọdún péré mi fẹ parọ ni o tí ẹ bá bá wà á rẹ mi parọ fiscal mi ò tí parọ mo dúró ti gbogbo ara ti gbogbo fámílì mi pẹ̀lú ilé iṣẹ́ yìí mo dẹ̀ ṣe ni ọdún kò sí jìbìtì náà ọ̀rọ̀ tiwa o ẹ gbà kẹtọ wo oyin mọmọ. Oyin mọmọ ni oyin mọmọ ni iléeṣẹ́ kọ́bíìsì yìí dáde ẹ̀ ń jẹ́ kọ́jọ́ yìí pé ẹ̀yin ṣetán láti gbé ọkọ̀ lẹ̀ láti mọ́nítàlá débi kíbi tó bá fẹ́ lọ kí ni àwọn nǹkan kan tẹ̀ tó ń gbèsè lẹ́yìn ìyẹn lórí iléeṣẹ́. Ẹ̀ka bí a ti sọ lẹ́ẹ̀kan ètò mẹ́ta ni abala ètò kí orí ìtọ́ kí náà ṣe wà yí o ẹ bá mi nà ń bẹ gidi kó kún lẹ́lẹ́ alákọ̀ọ́kọ́ yìí. Ètò kọ́bíìsì yìí gẹ́gẹ́ bí ayé sọ awo ìfọkànbalẹ̀ aráàlú a ti wò pé tí wọ́n bá dé nàìjíríà tí àwọn èèyàn bá wá sí ìlú nàìjíríà pọ̀ ni wọ́n ṣe ní ìfọkànbalẹ̀ a ṣètò wá jẹ́ pé àwọn ọkọ̀ wa wọ́n ní enough security tí yóò fi customer lọ́kànbalẹ̀ pé tí wọ́n bá wà tọ́wọ́ a ní voice recognition ẹgbẹ́ tracker ní nàìjíríà bẹ́ẹ̀ ni tracker wà lára mọ́tò tó wípé from point A to B tí wọ́n bá lọ a lè monitor movement driver tá a locate fún wọn a sì lè monitor safety wọn pé tí nǹkan bá ṣẹlẹ̀ ibi tá a wà wọ́n sí rè àlẹ́ ọlọ́run jẹ́ ká gbọ́ láburú nítorí pé kíni ọkùnrin wa balẹ̀ lórí tá a dálẹ̀ a sì ti mọ̀ pé iṣẹ́ tá a dálẹ̀ yìí kò tí ì sí irú rẹ̀ nàìjíríà a sì mọ̀ pé ìfọkànbalẹ̀ aráàlú olóje balógun ìfọkànbalẹ̀ ẹni tó wá láti nigerian diaspora tó lọ ṣolúdé dandan ni pé kọ́ bálé láyọ̀ kọ́ tó padà sílé láyọ̀ because nigeria is home away from home ibi ilé ọ̀hún lé ni ṣùgbọ́n lọ́nà méjèèjì bọ́sí fi ọkọ̀ balẹ̀ tó kọ́ wọn balẹ̀ nínú pé security ó wà ń lu ebò ọkọ̀ wọn balẹ̀ kókó sí tí ó ṣàwọn bẹ́ẹ̀ náà láfẹ́ fọwọ́ sí àpò tẹ́ ẹ bá wá sí nigeria tẹ́ ẹ bá lo sáfíìsì tiwa ọkọ̀ yóò wọlé tẹ́ ẹ fi padà kò sí tí ó ṣe yín ẹ sì gbádùn gbogbo tẹ bá ṣe a sì yọrí rẹ kò sí torí kò sí ẹ tó bá dòwò pọ tí ò mọ tí ò rọwọ ọlọrun tí ò dẹ ti gbèga ọlọrun. Ẹjọ ní àfikún tèmi o tí ẹ bá ti wà nínú mọ́tò tiwa tá à ń sọ̀rọ̀ ẹ yìí gbogbo nǹkan tẹ bá ń sọ la máa gbọ́ lọ́fíìsì wa o o lè rè rọ́ọ̀bù yín lọ́nà ìmídélé láti máa mọ̀ some seconds ni. Pé bíbí jà bákan bá tilẹ̀ ń ṣe lọ́nà ẹ̀ voice recognition bẹ́ẹ̀ nù tracker yín bí ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ ẹ̀ ń gbọ́ lọ́fíìsì gbogbo ẹ̀yà aláàlú èbò ṣe ń gbọ́ wípé èyí tún lágbára o ara mẹ́ẹ̀ẹ́rì rí bí mo ṣe máa ń sọ mo gbà wípé nàìjíríà ṣì máa da ara àwọn tó fẹ́ kí ìlú nàìjíríà kó da náà rèé ìwọ̀nba nǹkan tó o bá mọ̀ ìlú èbò ó ṣe gbé ọpọlọ yìí lọ fi dálẹ̀ nílùú nàìjíríà gbogbo rẹ̀ náà kan ni ìjọba yóò ṣe fún wa a ní láti mọ̀ wípé ìlú nàìjíríà yìí àló sì máa dà ó dà ìbéèrè mi tún wá rèé ṣé ohun ẹ̀yọ̀ kan tẹ̀ ń ṣe ni pé ẹ kàn gbọ́ láti airport lọ sí ibi kíbi tó bá lọ àbí nǹkan míì tún wà
lara ile ise yi pe boya fun bi apere mi ni moto Nigeria mo si fe lo si Nigeria fe lo ose meji pere nje le gbe oko yin fun mi fun ose meji yen gbako be ki ma lo akoko ekeji nje le gbe oko yin fun mi lai ma ni driver ah mi fe ko ara le mi mo wi pe ah driver lo mi fe ko mo ya moto ni ko ro boye mi mo ni kan mi se mo le ma gbe kakere ba mi la salaye be ni eto ta pe ta gbele eto abala eto meji ni abala pe wa making wa je mo fe wa moto ke wa ara mi e so lebo drive yourself take and self drive take the car and drive yourself yeah ayeto fun mi aye dade mo gba asi leto pe eh oro Nigeria o da mo fe joko bi Driver. Do bi je pe gbogbo ina do yin ni Nigeria ati gbogbo asokoni ose meji te ba belu Nigeria ni pelu run ni o ba de ase te ba pa fun driver because you're paying for a service and the service has to be delivered and the service has to be an excellent service to be proud of e kon tin se so be le kon ni pe sinners believing e gba e to wo oyin mama baba gadi ni ke o bi sin ya o ko to wo oyin mama ni lagbo olorun ba mi oba lawo rabi lati ijo jimo lagbo olorun ba mi e o ma gbo ipolowo kobisi kakiri lori eto wa yi lase lu mare e ma ko ya yin lenu e ma binu pe ma so fun gbugbo yi pe bi n ba setu mi lowo tin ba mu ipolowo kan wole owo lo ba de nitori bi pe owo la ngba ni ile ise ye lagbo olorun ba mi e wo en te n wo yi won gbe opolo lu ibu lo silu Nigeria wi pe se bi anri e wo nigba kan ri ilu Nigeria ko so ton kun pe ni tabi abi Uber amo ni ode oni o ti wa amo Uber yi o se te n se yi ti wa yato se si Uber eleyi yato si Uber o yato si Uber en ta le ni o Uber o le gbe oko fun yan pe ko ma gbe lo eyin le gbe oko fun yan oda in to ni nkan kan ta ma fi duro to ba gbe ta ba fe gbe oko fun mi fun ose meji ki ma gbe lo to ni pe ka ki o ko wa ara re nitori pe kini olo oniro o ti bo looto yen je be ni a ni en ti a foju jo eyan ni mo ni mo ni yan ti o ti pe eni yo eni mi ni e gboko yi fun bi ko ba so ko yin ko si ti o se ti o se awon fo o so ya fun e ji gboko lo bo ba si bi gboko lo na ni o se da pada ti nkan ba se ato se re in te ba ni ko se yo se yo se iye la npe ni garanto iye la npe garanto ani garanto ko ki se pe e ma ni ko lo mu iwe ile iwe ile abi nkan kan ko gbe lo fun bi ose meji ni eyan lo mu ni mo niyan nigba ti odidi eda to loruko to se kimi to je ni mo ba ti duro pe eni yi o eyan ti wa ni e fi okan yin bale ko si ti o sele wa ti a ni ta ni ona o da kin to ma beto yin siwaju e se like gbo awon temi to da po mo wa ni ori eto yi loni na kokko mo ki eniyan mi eniyan ye Adeola Omowunmi Akinbo Ade e ma kabo so eto yi bakan na ni mo nki baba mi John Ogunriola baba won ni pe ki agbon soke dada o to bakan ni mo nki Olami Lekan Tuki eyin ni nice one baba won ki yin pe opolo te gbe jade lu Nigeria yi opolo lare bakan na ni mo nki Omolola Abiola Iroko oda o won so pe Sep has for life ki mi je wa oda mo ki Adebanji Oluwa Toyin won ni e jowo e ba wa gbiyanju lati share video yi e se fo kari ile ko kari ile ni to mo ki Adebanji Oluwa Tomis Oluwa Tomisin eni baba Ibadan Bagala ni monkey don shit as Josie. When can someone please do the interpretation? Okay. Oh, you know we can speak English here, but sorry, sir. On this program, we're not allowed to speak English, like I always say. But you know what? I'm gonna ask the guest to be
speaking in Bend. English, yeah? Yeah. Okay. Shall you go see? Not my son, Ebo. Come on, Darapo. I'm aware we are not allowed to speak English on this show. So, Moki in Dada, Eshe Mudupe, Moki Ola Iwola, Ola Goke, Eshe Mudupe, Kubi Ajika, Muri Ike, Emiko Yojuri Ike, To Bakala Monkey Kazim, Adebayo Badmus, Sumba Mati, Odulani, Bolanle, Eshe Mudupe, Hey, yo, I'm winning your local by bar. To one who a toy ever go to you. Moki Baba Tunde, Giwa, that's it, Germany, yeah. Eshe Mudupe, Moki in your me, Fola do ni lati ilu America o pojo meta yen pe emo eni daada ohun ni e se nwe to yi iya mi e ka bo si ori eto yi bakan mo nki Akinsola Kola Wole Olusegun e ka bo sori eto yi baba itori yin le ni se wo yi o tare tolu best omo yin ni ori pe baba gaji nbe lori eto ohun la se ri tolu best so mo ki leyin la leyin no lo la yeni any affair any I need a thing like this for my trip oda a ma pe number won ni kope kope lori eto yi mo ki adebanjile kan so ni that is my olowo ori mi yeah ori mi nwo ori mi nwo ama kini kan ni so I mo ye that in benbe ibo iba se America iba se London iba se ibikibi ni gbugbu agbaye fe ni gbagbo lori ilu Nigeria be ba gbo eleyi lotun eleyi losi oye nbi amo ite wa da sile yi e ti so soju pe abo to peye nbe lori gbogbo awon okan yi amo kini aridaju bi so pe ara lo ebo to ba ri aridaju won gbagbo o kini aridaju nje e ba won lopa ilu Nigeria ni ajosepo e le tun menu ba nkan bi hotel le kan be ki lo nse well ati eto wa lati fun le se wa to pe kini se ise ka se lelegbe abi ka beyin wole tori a se ko le pe eto daju a gege ki state Lagos state ma wa we are Lagos state government ben we are properly licensed and ben on the Abuja branch will be launched hopefully in the middle of next year because gbatori initiative wa interview ta gbeble ta be dalara yeah project yen yes lati ri awon eyan to ti show interest lagba pe you know what Abuja laje wa mo ni pe o le fi eko le na ibi ti mo ti bere ajo mi bi to bi mi si kini mo fe wo asa Abuja e je kini koko be lati ko ko wa da Abuja bo ba ti e pa Abuja laje wa Eko ni koko obe. Amuni lu Eko. Ti o si le gbe lai lai o. Impossible. E je won ara Eko to mu koko kan mu mi na. To ba ni omi tu su awon lati mu. A da Abuja. Da ri Abuja. Amen ni. To wo gbe ara le e ri pe ori irede ori irede. Iyan ni pe bo ba nlo si Nigeria. Ma wule wa nkan kan kiri mo. Sa kan si le ise ko bisi yi nitori pe orisirisi oko ayokele nbe eno nbe orisi oko ayokele bi our range of cars wa laarin ani awon oko to to je ko bi abi Lexus Jeep ben Volvo tori yo no Nigeria amo I no boy mo si ri so majority 90% of our cars are Jeeps SUV hey so ti yin sin we have Lexus Jeep we have Volvo Jeep we have Acura Jeep en ba si lo range Range Rover tun be Range wa so ti yin sin bo ba oni cut your coat according to your size bo ba ti se money lo se mo la se jo money classes of cars ni o classes of cars yes ti e pe ko si oko ti allocate fun yin nitori pe a se be launch ni a se ma be launch ni August fun leya so ti be fun leya sugbon iya wa ni ka bere early mother wa Esther Ajayi Abimbola Ajayi oh se kokota se tin gbo wi pe abere baba iti loko ni iya wa mother Esther Abimbola Ajayi mo pa re lo ba tan on fe se comforta an gbo comforta July 20 lo fe se yen gbo moto ma lo nbe bayi gbo moto yen la n wo pe awon comforta ma fi launch
Il est allé loger dans les télé, mais quand il y a quoi contre la vie, ça va te voler. Ah ouais, et moi j'ai quand Beruma, encore tes petits balles bayi. Maman mais est-ce que Abimbola a jaillé? Mon mon n'est pas onti à dawolé yi. Osin kaka mo to ene kon bi mi le sunbo mati woni elo ni fun ose meji to a le daruko yowo yen ni ori eto e o pe number ti won ma fun yin ke pe ile ise na won o ba yin soro ko ye yin bi a o fe so eye ke ye ti e no je ba so pe oni reason oni reason tori kini afefe la wa afefe la pe number ka le won pe yes e yin gogo e ni di wa te ba wo flyer e o ba o fly ati ya gbe 36 eh gbogbo ye owo ya nbe owo wa nbe gbogbo ye owo wa nbe amọ enu mi ko le o ti gbo o de ni ala yi o tun la le laye nu amọ poku lowo re ni poku ni poku ni projection ta wo ni pe we have taxify in Lagos and it taxify in Nigeria as in Uber sugbon moto to fin se Uber leko o da bi moto 20-30 years de ni lui then because moto 1999 year 2000 that's about 21 22 years ago lo fi se taxify leko lo fi se uber leko moto mi megbe wo ni moto mi ko le si moto mi ba e be le ma pe kile leyi se ba le ka ja ni ma moto le yi awon nigerian diaspora to si lo follow de elomin wo taxify abi uber te marun se mefa le de jujumo at a very particular time each time o credu le na 3000 per trip at the end of the day e wo pe e ti no more than 20,000 to 25,000 lojumo lojumo ki lo wa ku se te mo bi moto ti mo fa ina soja abi te du lo legbe titi ti e pe uba ti uba ni give us 40 minutes give us an hour e du onurun e du onojo e ma fi ajira yin why that you have to pe ah ta ba ku bere ka ba fun service with a luxurious car car to what lati bere bi 5 million ta fun yin for the whole day lati 6 aro si 80 ale 14 hours wakati merin la wakati merin la gbako ni owo e kan to ba so yen 30000 yen never do o ti yin ibi kibi to mu ke lo for the day bo ye fe ku lati keja ni o e fe lo si tumota ni o e fe ku nu wota e fe lo si yana paja ni o never ba do o ti yin ni ti e te ba ti tu le lago mejo ale for the ko ni lo e tu so fun le kan so so also you must book in advance in advance o no fe pe e so le kan contention eni ti won ba wa lati ilu Ebo boya won wa de ni ale leyin fe po ti book le o to ba lale eni boy de yen yo gbe won lo le won lo fe ni lo fe fun ale ejo yen lati airport eto ti yen tori pe kini advance booking ni te ba book le in advance ni okay ma de ko lo la o la go mewa ale o la nitori pe kini service be lati ago mefa aro aro sa ago mejo ale e de de ko la go mewa ale mewa ale a le ka e mo service a fi yen se welcome back o ni ofe ni won o gbe yin lati airport so service yen wa bere ni ijo keji lati 6 o'clock aro yen ma bere titi di ale didi di ale sugbon e to wa bi wa gbe yin yen e te ma le wa cabo ni airport mi wa gbe mi o ton charge 3000 ton charge 20000 se wa ti wa standby standby aye ni welcome ofe te book in advance te ba ti book in advance ta pe bo ba le ta pe ale le de te ba de laaro nda je aro service must start as early as 6 o'clock and all my kicking because aro already virgin ba de laaro so te ba de by 4 by 4:35 place the line plan landi by 6 e ti jade so driver ma ba e ko gberu yin sinu moto so service owo ti bere si count lati gba yen lo e tun so fun mi lekan eni wi pe driver ti e ba ti yan fun oko ayokele kan eni yo duro si airport no de eni ton bo wa agbe bodu dani agbe ko bodu eh pe baba gaji welcome welcome omo eh e de pe ah emi ni baba gaji o ma de am as in the moto ori re de ori re de ori re de se ri pe lo Nigeria ti n dun bo bayi se ri ko ti n dun to eni kan bi mi lere ni bi bayi won ni wi pe ta le yo sun bo mati won ni e so fun wa agbegbe bo ni office yi wa magodo ni office wa wa magodo bẹẹni o wa centralized o tan a je pe attendant to ba gbe yin anytime ko de ti gba ti ti oko o le jade sugbon nitori pe security Nigeria pe won kin rin ale mo Nigeria lati la se short service wa si from 6 in the morning si ago mejo ale yen wakati merin la en ti o ba ti omo luwa bi ma se da fun wakati merin la
a ni to ma rin di to ma rin di na kile to su ni oro wakati te so isa beni a bi o mu mi bere bere ko lowo yin beni se modo ti mo ya lowo yin fun bi mo fe lo fun ose meji o si ti sanwo na se mo wo pe le kokon won fe lo si party won fe se faji temi lodo abi ko le mo pe ah ah oba ti de won fe se won faji kankan oru si ni faji ndun leko se mo le gbe moto ijade loru abi lanfani akoko ekeji nje bo baye pe in lori ofe ati wa moto boya mi moto wa e ti fun mi ni driver mi ti o ma gbe mi kiri mo si fe jade loru won fe lo party sanfani wa fun eh te ba wo dada Nigerian government got to go against a party alale o loju bi ti ti le party alale nsin party osan ni won si Nigeria sugbon party osan ni wa le o le lo di bi ago mewa ago mokanla e mo fe lo club eh te ba fe lo club moto te ba te pe agbele fun pe self drive iyan to pe kini e ti so but the sonwo iyan o e to ba fe lo moto one day ni ori ofe from 6 in the morning continuous booking lo ni bi a second se beji ose meta o ti te ba jade lo ti wo pe ah never da me pada sile mi o 10 o'clock ko pada sile lale e da pada sile wa bi mi ni to clock laaro driver bi moto a ko pada si office to ba di 8 la to ba di time te ko gbe ni laaro because book booking le book ose beji ni Tell me at the car when you share 14 hours more. What is the 24-hour service? Our service. But yes. But close no one be. When she put all hours in money for safety, and you go for a me. I'm on. Being bad on book. I mean, we're clear. We know book booking. So she take me gun if I'm a friend. Me. To buy coin the man. She money bill up the cable. To buy woman if I boy. Because on at the gun, to be come back she moto. It didn't even better. Mo ti gba moto lowo yin seyin mo ti so npo wo mi ose meji ni si fe gbadun re ki lo wa de ti pe ti n ba fe gbe nkan mi lo party abi be lo si club se kin se pe mi n ba de club lago bi ago meta oru e o ti n lo gba ti track ire eh oba ki lo moto mi se loru ni gboro se ko si yen be eh like I said motos eh premium service meji lo wa moto ta ba gbe le fun self drive o yato si moto ti yi debo tele mi rate won ati value won yato si owo lo ba de bowo ba se mo na ni ogun yo mo eh le expect pe ki won gbe moto 5 6 7 million le fun yin pe self drive ti gbe moto to bi se self drive leko awon moto de pe bi a wa less than o loju moto ti won le gbe jade logonjo oru o ti ye mi moto to bi se self drive moto de won pe bo ba wa tagon loru ko si ti o mu si ji o mu o le gba ko wa mo loju eh beni ṣugbọn ko tin ti o mu na o se moto wa fo shadano aha to e je ka sai lo sile ise fiscal media entertainment e je tun gbo ipolowo kubisi yi eleyi gba ko to osin eleyi o ipolowo gangan si nbo e o ri pe lori ipolowo ye gbo won kankan e o ni di ipolowo o nbo ni dere oya loke lohun na ire loju ori o ire loju yin yo mo ri nbo ni ti de
bo para si ori eto yi to alejo wa ibere mi tun re lowo yin o se nkan yen kan te n gbe se ni se ko busy re abun tun ni kan me e number well le bege ba si se le kan abala akoko ni yen nu ta ta fe dale nigeria abala keji o ni gbogbo ala mo ton pe ni elu yi yeah car recovery services fi en ti moto re ba baje soju popo na ti wo wa pe awon ni janway to yin be ku nigeria janway won pe ti wa moto to moto lo wo ye biye to fi to fokun wo abi to fi irin chaine to fi wo to wa dagbese ku gbese ko si bi awon ni janway ba se to moto re won ba bomba e won ba bomba je nigba ba fowo to ba fowo la to fowo la to moto to ri moto leko si o credit to ba wa to moto la yin eko 50,000 between 30 to 50 ni to ba pe interstate ni 75 ni no ngba to ba to ba ko moto bi baje ko mo ba tu ko lare to ri awon le ayo koko to da rojo keji e ba mi to moto yi ngba to ba to e dele ti to tun wa di pe o tun fo gbo bumper o tun wa da gbese kun gbese so idi eyi a wo pe is the line we know well that wa wo pe ka fi kun abale eto fun awon to n gbe Nigeria pe en ti oko re ba baje abi yala pe oko baje soju titi ni abi yala pe o ta moto ni o fe lo deliver ni fe to ro oko lowo re ni o fe kon wa lo re abi yala pe boyo fe rin ajo ni o ti boyo fe lo Abuja o te fe bi moko moto soge a ba ki moto re a gbe tori oko a ma gbe ton ni gbe ton ni ti wa gbe ton ni gbe ton ni ki se pe ma so se ni mo te ma ja bo ma se Nigeria gbe ton e gbe bo se ni lu ile ni oko lu ni oko boja buja lo fe lo boja buja lo fe lo ni wa gbe debe a gbe debe ko yin ade wa lu ise to ba se to a tun gbe pada ade tun gbe pada na so yin ni abala keji gbogbo eyan ara Nigeria e ma ku orire gbogbo eyan lu ebo pa pa mo kin ku orire nitori pe opo kun pa pa moto wa nbe Naija a fe gbe lati bi kan si bi kan a si jeri awon omo ni to inbe ku Nigeria yi mo ti le gbo kankan won lawon ni to inbe ku yen mo tun ma nlo ogun won so be bo bada gan won tun ti se pe lawon ole pe lawon ole tori pe kini ngba to ba to moto de tori pe ile ta won wa yi nkan ma ki be o won si fun address yi pe e wo e wa le se bi e fa wa se ati wa ṣugbọn olo ma se ri wa leru ole amen kini kan ti e sele si emi ni Naija ti mo lo keyin ni 2018 sir mo lo se party ni won bo lati island mo wa lori third mainland bridge ohun to sele si mi gangan re o mo wa lori third mainland bridge bi se n bo ya yo moto bi ko pa na ni moto gidi ibi to lo pon lo si o wa lo je agbegbe ni bi bariga yana bariga e owo lo soki emi n bo lati antoni oh my god ibe gangan ni moto mi ku si ẹsẹ̀ mi ti ń tọ̀tọ̀ bó ṣe kú bá ìgbẹ̀m kò tí ì pé ìṣẹ́jú bíi mẹ́wàá ìròdé mi ò bí mo ṣe ń wọ̀ lẹ́yìn báyìí yẹ́ lọ́sọ̀rọ̀ pé níbí báyìí kí ni mò ń ṣe é bẹ̀rẹ̀ mọ́tò mi ló kù ẹ ràn mí lọ́wọ́ àṣé àwọn ọmọ ògbóró ni lèmi kó bá bọ́ aṣọ bùbá tí mo wọ̀ bá tí ń bá sọ mọ́ dì emi ko apa mo council le nigba ki lo nse yin da ohun lo kun o sa pe to ibe fura ra won gba to ibe yo de o don yo gba 75,000 o fe to moto mi lati ori ori bridge tomi line lo si arepo se mo ni choice ni ayo ni choice ye wa lo ru ogojo n ba ni ko ki moto mole ko gbe o ka bi si ledu mari anu aje se mi ni joyi seri èyí tí ẹ kọ́ bá mi ṣe kó fi ṣe nìsí kí n máa sí ẹ lẹ́yìn yíra o tó gbèdì báyìí gbága ọkọ gbá bọ́mbà mi lọ́mọ ní yes ó ti bá mi ṣe tí yóò tó kì mílẹ̀ wí ọmọ ìtì mú gbóyó ni tó máa gbé sókè báyìí bọ́mbà mi ọkọ já lẹ́kọ̀ọ́ ẹni pẹ́ mo ní wẹ́ẹ̀rì tó ọmọ gbèdì ẹ sókè ẹnu ló máa fi wọ bẹẹni kúrò bẹẹ lẹsẹkẹsẹ ni ní ìtìlẹ ronú ní mọtò mọ àní ẹbí gangan gangan kí n kúrò bẹẹ ogbèrè ní tòótọ àmọ ọjọ kejì àwọn ènìyàn mẹkáníkà olórí burúkú ló tó ẹjẹ àfi ẹbí ṣàti délé so tí n yóò rí bẹẹ ẹ kò máa kí mọtò yẹn mọlẹ ẹ nítorí pé kí ni
Olorun gbe wa debi lati gbata wa kekere a de jori ofe pe ilu iko wa a de gbeko a de wo pe anfani ton den lui ki lo de ti oluwa lori ede wa Nigeria. So lati ni pe awa na gbogbo ta tolorun ni ka da anfani en lui ka gbe lo fun Nigeria ka won ara Nigeria na le jafa ni e tebi pe gbogbo kan di rorun ta ba ni Nigeria da Nigeria da eyin ati emi na le tun Nigeria se. Nígbà tí a bá jókòó tí a bá ṣe orí wa lẹ̀ pé kí la lè ṣe láti mú lọ sí wájú lọ́sùn bá lò wá ìfọkúbalẹ̀ yóò bá wa yóò bá lò torí pé kíni àwọn tó ń fẹ́ máa wá Nàìjíríà nsìn tó bá rí pé nǹkan tó fi wọ́n lọ́kùn balẹ̀ wà nbẹ̀ yóò yí sí fún wọn pé àti àlíṣe fún wọn pé tí bá dẹ́kọ̀ mọ́tò tó kò fẹ́ lò ìrìn àjò tó fẹ́ rìn ó ti di rọrùn torí pé kíni covid services wà nbẹ̀ pé láti mú Nàìjíríà stay wa kó wa comfortable. Ìyẹn ló lè gbogbo ìletò tí a ṣètò lẹ̀ yìí. So bẹ́ẹ̀ náà ni a dẹ̀ ní abala kẹta. Kí ni kẹta yìí? Abala kẹta yẹn gẹ́gẹ́ bí àìsàn lẹ́ẹ̀kan company tí mo ṣíbí náà nítorí òun gan ló bẹ̀rẹ̀ àjò gbogbo ìta bẹ̀rẹ̀ yìí. O ṣe yẹ I'm registered as Adekobi Courier Services. Logistics service ni Lekko náà wọ́n ti bẹ̀rẹ̀ courier service Lekko ṣùgbọ́n àwọn ọlọ́kadà wọn ń lò wọ́n ti bẹ̀rẹ̀ logistics service Nigeria. Kí ni tún mọ courier service ní Nàìjíríà yìí? Same day courier services wà Nàìjíríà which is àwọn ọ̀hún lọ́fẹ́ gbé lọ sí Nàìjíríà sí ṣùgbọ́n wọn ò ṣe bí wọ́n gbé yẹ kí wọ́n ṣe máa ṣe ṣé ti ṣe yìí sìn logistics service ó wà láàárín ó fẹ́ gbé nǹkan láti ìlú tó kan o le je document o le je file lo si court abi o le je important document lati odo company kan lo si company mi o le je contract pe sign contract to de ko lati o le lati wa deliver between so time lati 1 o'clock ni o lati deliver kon 3 o'clock ṣugbọn transportation network Nigeria o wa very very poor ni ilu eyinbo won lo van won lo truck won den lo car won den lo bike kódà gan wọn lo motorcycle wọn lo bicycle láti le deliver from point A to point B kó lè débẹ̀ lásìkò tí wọ́n fẹ̀ ṣùgbọ́n in Nigeria ọ̀nà wa ò da traffic rate pọ̀ jù so bikes ni wọ́n lò ṣùgbọ́n at the very moment àwọn ọlọ́kadà ni wọ́n pè Nigeria. Ọlọ́kadà pé ẹgbẹ́ kíni fún ọlọ́kadà àgbèlọ ṣé ìkò yìí ló lọ adébẹ̀ kíákíá mélòó irú ẹ̀ tó ń pàdánù tó tí wọn tá débi tó ń lọ tí wọn ní tó ń wá mọ́ àbí nǹkan tó gbé lọ kó ti bàjẹ́ so ìdí èyí sábìsì yẹn tó ẹgbẹ́ láì wá ní bí afẹ́ introduce the Nigeria we gonna have fleet of bikes and in a popular registered brand tẹ́ pé àwọn company àlè máa book pé Kobis o Kobis we want this file in Ikeja at so time we want this logistics this things this ẹrù àwọn from point A to point B all in the same day. So ìyẹn náà ìyẹn ní abala kẹta tí a fẹ́ gbé lọ sí Nàìjíríà. Ṣùgbọ́n àkọ́kọ́ fẹ́ tẹ àwọn Nigerian diaspora lọ́rùn. Ìpínpà tára bá dẹ̀ wọ́n ilé làbọ̀ sí Yoko a fẹ́ encourage àwọn aráàlú wa kí wọ́n náà kọ́ wálé láti wá tó lu Nàìjíríà ṣe. Torí àwọn abala ètò tó kù àwọn tó ń gbé Nàìjíríà ló wúlò fún. Ṣùgbọ́n ètò ṣe kókó yìí ni àwọn Nigerian diaspora pé tó fẹ́ lọ lé tó fẹ́ ní fọ̀kànbalẹ̀ pé àwọn ní transportation tí ó gba àwọn káàkiri. Bẹ́ẹ̀ náà dẹ̀ rí a ti extend there sí àwọn all the majority hotels in Nigeria the big hotels. Hotels ni wọ́n dé sí. Bẹ́ẹ̀ni Radisson Blue, the Sheraton, Eko Meridian, gbogbo wọn ti wà wíwà lórí service wa lọ́dẹ̀ wa tọ́lẹ̀ they are so happy to work project wa with us because wọ́n fi wọ́n wà lè pé àwọn expatriate àwọn láwọn òyìnbó they can even actually book us online on their own ètò lọ lórí ẹ̀ tẹ́gbẹ́ tó bá wo orí Sheraton ẹ̀ máa orúkọ wọn pé fún fleet service láti fún láti meet and greet services láti mọ gbáwọn òyìnbó ní airport bí wọn á sí hòtẹ́ẹ̀lì láti mọ gbáwọn láti airport láti hòtẹ́ẹ̀lì wọn pa sí airport from point A. Ẹ wo ẹ ṣe mo dúpẹ́ yàrá ẹ̀kọ́ àtọ́tọ́nu látòwúrọ̀ mọ kí gbogbo ẹ̀yin tẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò yìí ìyá mi rèé Rukti B Royal Ventures iṣẹ́ gidi làwọn náà ń ṣe nínú Nàìjíríà nítorí pé ìlú Èbó ń bí làwọn gan ń gbé àmọ́ àwọn náà wò wípé kí ló dé tí ìyá ń jẹ àwọn ènìyàn wọn lu Nàìjíríà oúnjẹ ni tiwọn oúnjẹ ṣe mọ̀ pé láyé ìgbà kan rí àwọn ènìyàn ẹ ó máa fi owó ránṣẹ́ sí ìyá àti bàbá àwọn arúgbó nílùú Nàìjíríà ìjẹ́ mọ̀ pé àwọn tẹ́ ẹ bá fowó ránṣẹ́ sí yìí kò ń ṣọ̀wọ́n ló máa lọ gbowó yìí ó lè jẹ́ ọmọ wọn kan
agbara adugbo kan ni olomito agbara agba lawon ara bi ko fi se baba owo nje abi ko ba won ra onje sile awon ni yo ni ra onje yo boye se ni to re ta won sin awon le fi 50,000 fun iya abi ko ra onje kekere bi onje 50,000 ma se ko won si to ku sa ba ni iya te wi se abi se iya yi re eyan ko ti pe iya yi ni London ni ayin okay wi pe mama o iya mi nbe ni Nigeria o ni bi bye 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 e yo nje bye bye mo fe egbe lo fun won e ba ki mama ko rire orire ni orire on bo mama e ko rire o idi e ti mo se kin ni pe lori abara eto wa keta which is same day courier services te pe awon bike wa yo wulo fun yin la je pe ah ko bi so o ti order onje ni yana paja o gari ni o elubo ni o so le de bayi la go bayi lati ni ba fun won ni ko yi be ni e si gbe lo be ni awon ise wa wa sibi ti e ti fe gbe won register the machine ti wa o ma register ni won o ba yin gbe won a de deliver fun yin pelu lowo popu no lo ti bi be ba n gbo mi e sa ri owo osimi ni ayin baba gajire gaji of London ambassador kobisi re ko pe meji la ni ko ri be oluwa ni le ni o ti se se ta mo ki kunle olajide bawo mo ki yetunde bejide e se mo dupe o Nukima, thank you very much for joining me on this show tonight. May God continue to bless you. Ambalale ajoke e amowo e se mo dupe o bakana mo ki ya mi da lati lu America iya mi gidi re o won wo wa lati lu America awon lo ma nse eto bayi to le mo npe re yi Adenike Abike lati ilu America lonlo e se mo dupe o Folani dun na tun kiyin pe ah won tun ba yin pa go sibe won ni 8 a.m. to 12 p.m. 12 only 12 hours but le 14 hours ni titi wa e se mo dupe te ba wa da si eto yi to oro yi o se nse mi nka yi fi nitori pe gbogbo la te la le yi wa lai o dun mo mi leti gidigidi amo emi wo pe so se se be sa ejo ma binu mo dun salaye fun elekan se only sin is believing fi ojori ben ko de to fi eti gbo ko da bi ko fojori to ba ti bere si sele bayi confirm lo npe yen o ti sele iya wa sa mi bola je lo ba to ye pe o ti sele ge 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 o ya lo ke la ona e ka lo si le se ko bi si na ke tu gbo o ti ko bi si ni lati fi po wa mo npo mi ti de Nigeria yen o se mada
kaabo pada sori eto yi to eniyan mi awon eniyan so wi pe eto yi dun mo mo to to amo ohun ta nso yi ohun e ko ba mi summarize yi re lede ibo die fun eniyan ohun ta nso yi. Good evening, ladies and gentlemen. Good evening, viewers at home. My name is Adebayo Seifas Olokobi, and I'm the MD of Kobe's Meet and Greet Services. We offer various services to Nigerian diaspora, and we hope the launch of this service will meet and please everyone that is coming to Nigeria. Because we are there for you to satisfy you. We are there for you to provide you a service that is second to none. And our service, we have service that will please your mind, that you will be proud of. Our service starts from offering you a driver and a car service. That whenever you come to Nigeria, for people that don't know how to drive, because people live in England, with the driver, the right-hand drive. And people that live in America for their own safety because of Nigerian roads, some people don't prefer to drive, so they will need their transportation in Nigeria. So those are the services we provide. And already there's Uber and there's Taxify in Nigeria, but the service they provide is nothing to write home about, and people are not satisfied because number one, the card that they use is. It's as good as 25 years old car that you cannot even dare enter in this country because it's not worth roadworthy, right? So in this case, we decided to offer a service that people will be proud of. In a luxurious car, a car you can be proud of, a car you can be comfortable, that you say, you know what, I'm in this car, I don't want to get out of it. I just want to stay there all 24 hours. Because the cars that we're talking about are top range cars. Lexus Jeep, Volvo Jeep, Acura Jeep, even if you want range, it depends on your pocket. And those are services we're trying to provide for the Nigerian diaspora that will be coming to Nigeria for the Eid festival or for Christmas or any time they want to visit Nigeria. There will be cars available for them to use where they stay, so that they have a comfortable stay in Nigeria. At the same time, we have other services that we can be called self-drive. That if you want to rent a car from us, that you want to like drive yourself, we have services for that as well. But that comes with the guarantor that somebody will stand for you and say, you know what, if you can, is staying for 2 weeks, you can have the car, and the car will be bought back the same way they took it. You understand? And we have that service as well. And then a trial will convince you. In as much as your back program, we're not allowed to speak much of, but I just want to, I'm trying to summarize in a brief. Okay, apart from the driving, from the car business, the other one, what is it about? Yeah, we also have a car recovery services. For people that have cars in Nigeria, they have a breakdown, and their car is stuck on the road, and they need to recover it quickly so that they don't vandalize it. Car recovery service. So similar to what AA is doing here, that when you have a breakdown, AA will come and say, you know what, we recover the car to you near the nearest garage, or we recover the car to your home. We should that service. That's the second one. And the third one, sir? And the third one is same day delivery. So which is, we call it same day courier service here in London. And also it's logistics. So that is getting from point A to point B within, because a day is 12 hours. Within the day, within 12 hours, day, within a day of 12 hours random. Okay. So that in Nigeria the roads are bad, they actually use bikes, but our bikes are going to be registered bikes, good bikes, brand new bikes that will be able to move whatever you want to move from point A to point B in a flat rate and a very good rate. Thank you so much. That's the short we can just go on this program on the English speaking language. So, we are not allowed to speak English on this platform. Program, yes. I always tell you, friends, that I'm not allowed to speak in English. I'm not allowed. We are not allowed to speak English on this platform. Yo, ba lasha, yo, ba do so, yo, ba do bo. Ani kaja ki gugu akama so ide yo ba. Idi reo ti
afije wi pe yo bala o ma so ni ori eto yi awon yibo wa pa won se eto won je pe yo yibo lo fi so abi kini wa de ti o yo ma fi se akokan wi pe a ni so awon mo ti fe so yoba rara ko da o fe lo le e je ka baba won so yoba to kon le lo le adehun ti mo ba olorun ba ti mi danu pe eto yi o yo pa ni won ma so ni so ede ebo to e se mo dupe alejo wa ta pe nte je wa ni ori eto loni ori irede ori irede ori le mu fun wa ni ori eto yi wi pe ilu Nigeria wa yi o ti nda bo ni ti pe ya pa so pe yo ma o se ma do se ma da o ti nda ama o ti fe ke gbo wa jo mo wi pe eto yi ki se pe boya enikan ti won mo lo gbe kale eni to mo daada e tu wo enikan re o baba gaji ta lo samo wa gaji ni ilu London ni ayin papa julo iyawa Esther Abimbola Ajayi kan papa won tun mo pa iyawo lori re ni iyawo lori re mi gba fo ga re bi ijaba nbe e ja pari problem o te lo ba ti se o ti se se o ti ma so be dari wa a ni pa lori eto yi o ki gbo ara le gbo lo fe ti won ni fe yi leyin kiki ke wa pe number ile ise iganga o da won po e fora e ki gbo mo dupe fun eni gbogbo eni keni ti o wole ti o sign abi ti o wo eto ni live mo dupe pe le yin oni jona o aba to ma tun wo ibanuje oni wole to yin ami aten to wo live aten to se ma tun wo tori eto lo wo aten to wa se ni to wo pe won o o se o se won ma gbo ko ti o para lo wo eyin o wu to je to wo program yi ibanuje oni wole to yin ami eyin o wu to je to support wa ero wo olodun aye yin ami dire pe kini in tolohun lowo si ni in tolohun ba si lowo si eda kan le fasile o le fasile olodun a lowo nu oro yin ami olodun ibanuje oni wole to yin ami ekun o si oni wa yin ri ami oni gba meta ni gba idala eh igbo owuro igbo san igba ale sugbon en to wo omode lowo ni olodun o fa aro lo fi derara ami olodun agba lowo ni olodun fi ale osan aro ko fi de lara amen sugbon popo awon to wa je awon to je midoreji mo mo rojo san lo abi o ale o de won lara amen ibanuje wole won de amen o la pe a leni kan afo lohun sugbon en to lohun ba ti ka pe yo ri ori ofe ohun gba ori ofe lohun o kan amen gbogbo pada ti to gba to gboro wa ya ti ati oju to wo wa itunu olohun wa wa yin ri amen igbega olohun wa wa yin ri amen awon ore kan lo olohun se fo eda da ogbon rara to nbeda lojiji awon ore kan ti o gba oro ku lenu eda to je pe ha meji lo wa aye ibanuje ha wa ha mi lo se mi lo se mi lo se mi lo se ah olohun ran ti mi lo dunun bayi be ni o se ri gbogbo to wo to weto ami olorun ba igbega la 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 ola la la e ni isubu ami ibanuje awon ni ku fun yin yo ami oko ni ku fun yin yo ami olorun ayo ni ku fun yin yo ami isu omo ajidan fun yin je ami unmerited favor amen shall be on everybody that watches this program amen mo ashe mo shadua fun le che Fiscal media owo yin o ni lo la ami olorun gba mo ti se le en to npo olorun en to npo olorun abi sire ma olorun ni o npe mi ki nwa mo tin ba de so laye lati gba mi ibere nko le dan ri o ṣùgbọ́n ẹgbẹ́ tó bá ń pọ̀ náà sínú ètò ẹ̀ ọlọ́run á sọ pé òun pè mí ṣé tí ń bá dé tó ráyè láti tó ráyè àti gbà mí ìtumọ̀ ẹ̀ mo fẹ́ sọ fún lálẹ́ ẹ̀ ń pè ọlọ́run ẹ̀ ń pè ọlọ́run Esther Ajayi ẹ̀ ń pè ọlọ́run tó ṣẹ̀dá yín pé ọlọ́run wá wá fà ní wa mí ní pẹ́ ṣùgbọ́n ṣé ẹ̀rà kó lóko ìpọ̀ ọlọ́run kábíyèsí nínú má rẹ̀ ẹ lọ kọ́lẹ̀ ní next 5 years tí bàtà wà yìí wọ́n mọ̀ fi studio ńlá bẹ̀yìn ni àmì ọlọ́run ọba nítorí pé kí ni ẹ fi àṣà àti ìṣẹ̀lẹ̀ kẹ́ ń gbọ́ ẹ ń bàrẹ̀ dúró tọ́ lọ́hùn kò kí ń jogún òfò kò ń jogún òfò ẹni tó bá ní kò sọ lọ́hùn ò ń tọ̀hún rẹ̀ wá nítorí pé ẹ fi ọlọ́run síwájú ẹ sì ń pè gbogbo ìgbà orúkọ yín àtànkálẹ̀ aláhùnmọ́hàmí àwa náà tẹ́ bá bá dúró pọ̀ àwa náà polongo yín káàkiri ayé nítorí pé kí ni gbogbo ohun tọ́lọ́run bá ti lọ́wọ́ sí
la wa nduro ti awa na anbe lo ni wa o se ebe kan ta be wa di olohun to lohun se fun wa oh yes o la pe wa dodo po lale yi eh gbogbo orire to ba tin ba to ba tin ba kobis ni o mo ba face cam olorun ni o mo ba baba gaji ami olorun ati gbogbo eti to gbo eto ilale yi ati gbogbo oju to gbogbo eto ilale yi gbogbo bi ti ara ti ni ah ki ba ta tin tan lese olohun a dawole ara tu yi ami olorun gbogbo ba yin.